àjò àdánilógún ọdún bá báràjò àdánilọ́gbọ̀n oṣù Àkànní adé lọkọ̀ dágbà kankan Jagunlabi ti lo erin ti wó o kò sẹ́ni tí ò ní kú tó kó bábẹ́ ò ní dìgbòrò Àkànní adé ọmọ tó filẹ̀ àtọmọmọ àtìyàwó ló ní ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn ìyá akọni jọ̀ọ́ ó gbọ́rùn sọ̀rùn re Àkànní adé ará àlọ́wẹ̀ orí adé máa ṣẹ̀gì mẹ́ni kọ̀ọ̀kan ọ̀gùn ara láwẹ̀ yá owó ẹsẹ̀ ọsẹ̀ láwẹ̀ yá owó kankan ibi tí wọ́n ti ń paláwẹ̀ lábẹ́ni lórí ìkùlé aládìkún lomi ti rìn jáde wá ìran bàbá yín a sì máa tọ́sẹ̀ ìwọ̀fà bàbá yín a sì máa ta kàìnkàìn jọ̀ọ́ ọmọ aláwọ̀ eléré dúdú aláwọ̀ máa ṣe mọ̀yọ̀mọ̀yọ̀mọ̀yọ̀ ńlẹ́bọ̀ ọdọ́rùn gbọ̀run re ará akẹ́tù ní ẹ̀ máa jó méjì àjò gbẹrúgbọ́n máa jó gbẹ̀kọ́ ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ kì í sinmi ńlẹ́ ọlọ́ká mẹ́rìnlélógún eléré mẹ́fà bó bá lè pẹja kó pẹja bó lè pẹran kó pẹran bó lè pàgòǹgò kó pàgòǹgò ṣùgbọ́n ọ̀gágá inú odò ní ọ̀ gbọ́dọ̀ pa máa gbọ́rùn sọ̀run re àtọmọ ọmọ náà ṣe lédè lẹ́yìn ìyá akọni ọmọ tó filẹ̀ ìyàwó wọn ní ká ṣe lédè lẹ́yìn akọni tó lọ ó di gbére ó dá àrìnàkò bó dòjú àlàkàtúmọ̀ àríra ó dìgbà o.